kí gbogbo àwa ọmọ Ọ̀yọ́ pátápátá táwa ń bí ìlálẹ̀ ẹ ṣeun wí bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ kò ní bàjẹ́ fún yín o nǹkan tẹ́ wá torí ẹ̀ ṣe náà ní ọlá Ọlọ́run kò ní bàjẹ́ o ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o eku ọmọ ké bí eku o ẹyẹ ọmọ ké bí ẹyẹ ọmọ ènìyàn ọmọ fún bí ọmọ ènìyàn sábà rí ẹni tó wá ní ìlú Ọ̀yọ́ pé bákan ní títò pé ìlú Ọ̀yọ́ ò ní tòrò lọ́lá àwọn tó nílé ayé lọ́lá àwọn onílẹ̀ Ògún lága ayé Ògún fẹ̀jẹ̀ wọn mú. Ní Ṣàngó kó bá wa ṣe wọ́n bọ́ ṣe ṣojú. Orí ládéládé tó ti jẹ nílùú Ọ̀yọ́ kó bá wa rán wọn ṣe kán mọ́ kán lọ kán mọ́ bọ̀. Ó bí ara wọn kó mọ̀ bá wọn ṣiṣẹ́ mọ́ lára ẹ̀kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba ìlú Ọ̀yọ́ jẹ́ ni tẹ́ fẹ́ bà ìlú Ọ̀yọ́ jẹ́ Ọlọ́run nígbà fún yín Ọlọ́run ní fún yín ṣe pèsè ní aláàárò kò ní rẹ̀ yìí láṣẹ ìdúmọ̀rì Ọlọ́run ní gbóhùn lẹ́nu yín èyí tẹ́ wá ti ń ṣe àìmọ́ṣe kò ní kọ́ mu sọ̀rọ̀ yín lọ́la Ọlọ́run ẹ ṣeun gidi gan ẹ kú ìfẹ́ mi mọ̀ pé ìfẹ́ ló débẹ̀ ẹ ṣeun gan. àwọn tí wọ́n díje fún ayò ọpọ́n òkè yín o ẹ ṣeun gidi gan báyìí láwọn rí àmì rí báyìí mo kí àwọn tó gbé ipò kíní ipò kejì ipò kẹta náà ẹ kú oríire náà àwọn tí ó lè jẹ́ pé ó kù díẹ̀ náà káàtó mọ̀ pé ní ọlá Ọlọ́run tábà tún ṣe ní ọdún tí ń bọ̀ àṣèyí ṣàmọ́dún àwọn tá a ti tọdún náà láti tẹ̀mí ìtara tọmọ ẹ ṣe gidi gan ni. mo wá kí n fi àsìkò yìí náà mo fi ń kí iléeṣẹ́ simansinab fún àtìlẹ́yìn wọn àdúrà mi ni pé iléeṣẹ́ simansinab kò ní bàjẹ́ o iléeṣẹ́ yín kò ní tí o títí lọ títí ayé yín ò ní tí láṣẹ Èdùmàrè gbogbo tẹ́ẹ̀bà mọ̀ ṣe iléeṣẹ́ náà ọlọ́mọ kọ yín mọ̀ ṣe ni iléeṣẹ́ yóò wà ní jóná.